lè sọ ìtàn ilẹ̀ Yorùbá ká má dárúkọ àwọn jagunjagun. A dẹ̀ lè dárúkọ àwọn jagunjagun ilẹ̀ Yorùbá kọ Ìkòyí ẹ̀ṣọ́. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìílẹ̀dógún. Ogun àjàmáwẹ̀yìn ló ń mú ẹ̀ṣọ́ wuni. Ogun ojoojúmọ́ ló ń múlé wọn sú mi lọ. Ìkòyí ẹ̀ṣọ́ kì í gbọfà lẹ́yìn, iwájú ni wọ́n ti ń gba ọta. Lórí ètò tèní mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn Ìkòyí ẹ̀ṣọ́ tí wọ́n kì í fi jẹ òkété. Lórí abala fọ́nfà tòní mo fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn Ìkòyí ẹ̀ṣọ́ tí wọ́n kì í fi jẹ òkété. Èmi ọmọ yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn Ìkòyí ẹ̀ṣọ́ tí wọ́n kì í fi jẹ òkété? Àmọ́ tí a tiẹ̀ tó bẹ̀rẹ̀ lọ síbẹ̀, ibo ni a ti lè rí Ìkòyí ẹ̀ṣọ́? Wọ́n tàn káàkiri ilẹ̀ Yorùbá. Tí a bá lọ sí ìpínlẹ̀ Èkó, Ògùn, Kwara, Èkìtì, Oǹdó, títí dé Kogi, ẹ bá àwọn ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ń bẹ̀. Orísun wọn ti ibi tí wọ́n ti ṣẹ̀ wá, wọ́n wá láti ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé. Ìtàn fi yé wa pé olórí wọn máa ń jẹ́ Oníkòyí. Òun nìkan nú àwọn Aláàfin mu oníṣòwò ní Oníkòyí náà nígbà náà. Wọ́n wá mú lọ jagun. Ó jagun náà ní Àjàyè, ó jagun náà ní Àjàṣẹ́gun. Àti ìgbà yẹn ni wọ́n ti wá sọ wọ́n di àwọn jagunjagun ìlú Ọ̀yọ́. Ìkòyí ẹ̀ṣọ́ kì í ṣe jagunjagun kékeré. Jagunjagun tó ń gbé jagunjagun mì ní wọ́n. Wọ́n á ní ta lọmọ akú wárápá níwájú ọmọ akú yányán. Jagunjagun tí jagunjagun ń tẹríba ni fún wọn. Oríṣiríṣi èèwọ̀ ni àwọn Ìkòyí ẹ̀ṣọ́ ní. Àkọ́kọ́ nínú àwọn èèwọ̀ wọn ni wípé wọn ò gbọdọ̀ gba ọ̀fà lẹ́yìn. Kàkà bẹ́ẹ̀ wọ́n á gbà ní àwọn. Ìkejì ni wípé wọn kì í sá fún ogun. Tí ogun bá ti dé, wọ́n á máa lùlù, wọ́n á máa jó. Èèwọ̀ kejì tí Ìkòyí ẹ̀ṣọ́ ní ni pé wọn kì í sá fún ogun. Tí wọ́n bá rí ogun, inú wọn á máa dùn, ara wọn á máa yá gágá. Ìdí tó máa fi ń pè wọ́n ní ọmọ apórógun jó, ọmọ arógun yọ̀, ọmọ arógun máa lùlù. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn Ìkòyí ẹ̀ṣọ́ tí wọ́n wá fi kí ń jẹ òkété, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní ìkànnú àwọn baba ńlá wọn lọ ja ogun. Ogun náà lé ní ó bá pinnu láti di òkété láti sápò ní ojú ogun. Títí dèní lòfin jẹ́ kí àwọn ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ jẹ òkété mọ́, torí wípé wọ́n gbàgbọ́ wípé baba ńlá baba àwọn ni òkété. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí mo ń wọlé bọ̀, mo ní Ìkòyí ẹ̀ṣọ́ kì í gbọfà lẹ́yìn, iwájú ni wọ́n ti ń gba ọta. Ìdí nìyí tí bàbá náà fi di òkété. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ rèé tí àwọn ọmọ Oníkòyí tí wọn kì í fi jẹ òkété. Ètò náà wà ní jù báyìí lọ. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta. Orúkọ mi ò yí padà. Èmi ni ọmọ yín, Tòréńté yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ ká jọ gbà.